Ìbàdàn tó gbonílé tó gbàlejò yóò gbé gbogbo wa o. Àwa lọmọ Olúbàdàn ìlú olóye tí ó dìjà, àwa lọmọ Olúbàdàn ìlú olóye tí ó rújú. Àwa lọmọ ìlú Àjàyí, ìlú Ìbíkúnlẹ̀ olódò Àbámbàsíà. Àwa lọmọ ìlú Orí Òkè, ìlú Ògúnmọ́lá olódògbò kẹrì lójú ogun. Àwa lọmọ agbọ́n ṣáṣá mọ̀mọ́ ṣarárá, àwa lọmọ agbọ́n yàyà mọ́síyà. Nílé àrólú owó, níbi olè ń gbé jàre olóhun. Òòṣà òkè bá wa dá gbogbo ọmọ Mèsì Ọ̀gọ̀ sí kíkú òdẹ̀tì lórí wa. Àwa lọmọ agbọ́n ṣáṣá mọ̀mọ́ ṣá, àwa lọmọ agbọ́n yàyà mọ́yà. Nílé àrólú owó, ibi olè ń gbé jàre olóhun. Olúyọ̀lé ooo, nílùú Ògúnmọ́lá olódò kẹrì lójú ogun ọwọ́ ṣòkòtò kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. Nílùú Àjàyí ògbórè ẹ̀fọ̀n ṣẹ́fì ńláfìlà, ìlú Látòòṣà Ààrẹ Ọ̀nà Kakanfò. Ìbàdàn ọmọ jẹ̀gbín fi karahun fọ́ọ̀rí mu. Ìbàdàn májà mọ́jà bíi tíjọ́ kìíní àná tó já ládùúgbò gbogbo ológun. Àwa lọmọ agbọ́n ṣáṣá mọ̀mọ́ ṣá, àwa lọmọ agbọ́n yàyà mọ́yà. Nílé àrólú owó, ibi olè ń gbé jàre olóhun.